Aisha mọ́dún o Mrs. Adẹ́rẹ́lẹ́ Àdùkẹ́ máa dá gọ́jọ̀gọ́jọ̀ adúmáadán màmá rẹ̀ ọlọ́run ní kó yẹ ni kó tó mọ̀ yẹ ni à ń jọ rìn a ò mórí olówó Màmí Àdùkẹ́ kú ọdún èní o àṣeyí ṣàwọn ọdún ayọ̀ lọ́sìmọ̀ ṣe àbùkù mọ̀ nìkan ọ̀dọ́ wọn bá oníjẹ́ òtẹ́ láyé ń bí aládùnkẹ́ mo níbi ò bá wà máa jẹ́ pé ẹni rẹ ọmọ ní pèrí yeye Àdùkẹ́ oníbánirìn Màmí Àdùkẹ́ oníbánirìn ó mọ̀ daṣọ bo ni adára níwà ni a sì dá lẹ́gbẹ́ ó lè mọ ṣe o Màmí Àdùkẹ́ mo ní apá rẹ̀ ó sì mọ̀ ká ẹni bá ní ọmọ bọ̀ ò ní dé bá wọn nínú ilé aládùnkẹ́ ọmọ Olúyọ̀lé ńlẹ́ o sọgbọ́nyọ̀kẹ́ ọmọ àríkẹ́yàn gbọ̀ngàn Ìbàdàn ṣánilé bàbá rẹ̀ Àdùkẹ́ ọmọ àjòròsùn Màmí Àdùkẹ́ ọmọ Olúyọ̀lé ọmọ àjẹ̀gbín ọmọ àfikàrà ń fọ́rí mu ẹ̀yin la gbá sísẹ́ ogun tí ó ní sáré káré agbáyàyà ogun mọ́mọ́ síyà ó yá káré lé Àdùkẹ́ járe lé o ẹ̀sà ògbín ni ọ̀rá ògbójò ẹ̀sà ògbín tí mo gbágọ̀ mo mẹ̀yàn ẹ̀sà ògbín mo gbágọ̀ mi mo mọ̀ rìn sólò àgbín tí mo gbàgọ̀ ọmọ máa jó sọgbọ́nyọ̀kẹ́ ọmọ àríkẹ́yàn gbọ̀ngàn Àdùkẹ́ mo ní kí wọ́n má ṣe gbé ọfọ́ ya ike rẹ̀ òjọ́ tọ́ya kí wọ́n má ṣe gbé ọfọ́ ṣàgùnkàn rẹ̀ òsìjọ́ tó ṣà ègbìgbò òkú erin já ayé ẹ̀fọn mọ́jà mọ́gbà ọ̀dàn Àdùkẹ́ ọmọ oníkẹ́hùnlẹ́ o ọmọ àríkẹ́yàn gbọ̀ngàn mo ní lẹ́rìn mẹ́rin là á fi kí bàbá yín ọmọ erin fọlámi ọmọ erin fìdí akọ ọ̀rọ̀ gudugbẹ̀ tí ń bẹ ní gbèsè àlọ́ ìtọ́ erin bí ó ti ṣe fi palẹ̀ ìtọ́ erin ò sì ṣe bù ṣe bẹ̀ jẹ́jẹ́ ń ta mú tẹ̀lẹ̀ lóde ọjẹ́ ilé arúgbó bẹ̀ ní tẹ̀tí ẹ̀ ní kólé ẹ̀sà ògbín ní ọ̀rá ògbójò Ìbàdàn ṣánilé bàbá rẹ̀ ọlọ́run oníjẹ́pọ̀ bàbá rẹ̀ ó parun ipò ọ̀gẹ̀dẹ̀ erun lẹ́sẹ̀ odò láyé èkúté ilé ọgbà ìdí ọmọ yọyọ níwájú ẹlẹ́kẹ̀ ọ̀gẹ̀dẹ̀ gbọ́dọ̀ oko ya àgàn Màmá Adétòkunbọ̀ kú ọdún o olóríire Màmá Abíọ́dún ọdún ayọ̀ lọ́mọ ṣe ó dàgbà nílé ayé ọlọ́run ọbọ̀ níjẹ́kọ́mọ ó kú mọ́ ọ lọ́wọ́ ó mọ̀ lé ní ìwọ ó sì mọ̀ bá àtàjèrè kó rèrè ọjà torí bí gíga là á bọ́jọ́ bẹ́ẹ̀ ọ̀nà tààrà là á balẹ̀ iná bá dá fún gúnugún ẹyẹkẹyẹ mi là fi sùn jẹ ni. Ó ti ń dára Àdùkẹ́ ó ti ń dára mo ló ti ń dára fún ọ kò tún ní bàjẹ́ mọ́. Happy birthday to you o Alájà Ọláyínká Àdùkẹ́ ló kí n pé ọ pé happy birthday to you oníre lónìí o orí rẹ̀ àfìrè ọ̀yá wá ṣetán ọ̀yá mú wọlé nílé ra ọjọ́ rẹ̀ bí ànánú òun rẹ̀ bí àtiwọ̀ Fọláṣadé Àbẹ̀bí mẹ́bọ̀ òun lè ní kúkú ń jẹ́ ọmọ ìyọ́mọ láàfin ọyọ́ méjì ọmọ tẹ̀là mo ló dọjọ́ mi ọjọ́ rẹ̀.